àwọn ẹyẹ ní èdè Yorùbá. Àdàbà, dove. Àgbébọ̀ adìyẹ, hen. Names of birds in Yoruba. Orúkọ àwọn ẹyẹ ní èdè Yorùbá. Àdàbà, dove. Àgbébọ̀ adìyẹ, hen. Àkàlà tàbí igún tàbí igúnnugún tàbí àkàlàmàgbò, vulture. Àkùkọ tàbí gbẹ́nàgbẹ́nà, woodpecker. Àkùkọ adìyẹ, cock or cockerel. Àparò, partridge. Àpọ́n, red-beaked bird. Àṣá, falcon or kite. Àwó tàbí ẹtù, guinea fowl. Àwòdì, hawk. Àwòkó, mockingbird. Ayékòótọ́ tàbí òfè, parrot. Ẹyẹ ọdẹ, bird of prey. Ẹyẹlé, pigeon. Ẹyẹlé funfun, white pigeon. Ẹyẹlé dúdú, black pigeon. Ìbáka, canary bird. Lékeleke, cattle egret. Òfú, pelican. Oge tàbí ológe, bird with beautiful club. Ògòǹgò, ostrich. Ọ̀kín, peacock. Òròfó, wild pigeon. Òwìwí, owl. Pẹ́pẹ́yẹ, duck.